ẹyin olólùfẹ́ mi nílé ṣé àlàáfíà ni a wà adẹkùn àṣekù ọdún ọdún àsàn wá síre àsàn wá sówó àsàn wá sí àlàáfíà baálẹ̀ ọ̀rọ̀ orúkọ mi ò yí padà bolúwa ti fẹ́ lórí ètò sọ tiẹ̀ ìbéèrè méjì mo fẹ́ béèrè lénìí àkọ́kọ́ jẹ́ ohun tí tó ti ń ṣẹlẹ̀ lórí social media tí wọ́n sọ káàkiri lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa ọ̀rọ̀ dna ẹjọ́ bàbá oríjọ ìyá ẹmọrú ẹ̀ ẹ jẹ́ ká béèrè báwo ló ṣe ń lọ ẹlẹ́ẹ̀kejì ni pé ìjẹ́ ẹ lè fẹ́ ọ̀rẹ́ ìyàwó yín tó ti ń déètì ni òbí sọ pé ẹ gba ọ̀rẹ́ ìyàwó yín o bóyá ẹ lè fẹ́ irú obìnrin bẹ́ẹ̀ ìjẹ́ ẹ lè fẹ́ sílé ìjẹ́ ẹ lè fẹ́ ìyàwó best friend yín mi sọ pé ìyàwó bíi girlfriend best friend yín bóyá wọ́n ti wá kọra wọn lẹ̀ ìjẹ́ ẹ lè fẹ́ irú ìyàwó bẹ́ẹ̀ ìjẹ́ ẹ lè fẹ́ sílé tẹ bá bí mi ò máa ní kò béwu dé o bóyá ó dà wá béwu dédé lọ́dọ̀ ti yín o tó bá jẹ́ bẹ́ẹ̀ sọ tiẹ̀. How will you feel if you see your husband carry all your pikin go do DNA test? If you trust me no carry them go do DNA test so I go turn their name to my own father's name because I go change am immediately because he no trust me. So he suppose tell you say he wan carry the pikin go. Nah, shebi na me and I plan am born the pikin so he suppose to tell me before he go do am. You dey hear am o, please trust your wife. Tell your wife before carry them go do DNA. So second question be this. You feel marry your ex, you feel marry your friend ex boyfriend? Shebi na ex you call am. Na ex. No be present. Na ex. That one na past tense now. Na present now we dey so. So I feel marry her now. So you know they feel anything if you see your friend and your husband together when they talk one kind thing. No be like say they have na, like say maybe na ex before. Na the ex before. So what do you go feel? If I trust my husband, I no go feel anything. Unless if not true, if maybe no trust there, but as long as trust there, I trust him, I no go feel anything. Okay, this one, okay. Let's come out trust. Okay, how you go feel? If you no trust him, you know say man something not be for one woman. So two of you now make with the shop am. Man fish here, man a kezaya the fish here. So no, okay, no fish here with your friend. You don't hear your finish. Thank you. They go. Thank you. May God bless you.